òye à ń bọ̀ níbi ìtàn ní ọgbẹ́ ní Muhadisu Adéwọ̀lú àbọ̀ fà tó bá bí ọjà ìwọ́n gbé sàtìkẹ́tì tó gbé jáde kó ní káyọ̀ gbé jáde níwọ̀n tó ní kò sórú ẹ̀ wọ́n tó gbé mọ̀kúbùlù jáde ẹnìkan tọ̀ pé kò sórú ẹ̀ ẹsẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ bàbá pírísípà táwọn yìí àbíká ní bàbá yín tọ́lọ́ lóhùn jẹ́ká ní bàbá bú èèyàn 53 over 2 decades ló ti bùjẹ́ ọlọ́mọṣẹ́ wa ń dìgbò lógi o ṣàmì fúnra rẹ̀ yẹ́n kan wá jáde nísìn kó lásàsí ni èmi ní àṣàsí kọ́ o ọlọ́run jọ dáfà fáwọn ẹ̀sọ̀ òkè wọ́n ní tó bá jásàsí ni àfáwọn àgbà Sheikh Isa Akíndélé wọn náà ń ṣe rúkìá ẹni yóò ní ìdí rúkìá ìgbéraga àti mọ́mọ́ bẹ́ẹ̀ ni ti wà yí nísìn yìí ní sọ́ntì mọ̀ àti kéwú ni àti ọ̀rọ̀ ní ni kódà ìdí ìwé dédé tó bá mọ̀ òun ni kò sọ mọ́ ẹni wà yóò mọ dédé tó mọ̀ òun ń kábùkù bá àṣàsí kọ̀kọ́kọ́ ìdákùn tẹ̀lé àtẹ̀dídé àdíkì nìkan. Fatilka musibatu wa in kunta tadri fal musibatu a'zamu. Èèyàn 53 bàbá pírísípà ọba bàbá tètè wíjà ṣóǹkà mọ́kánì alákọ̀ọ́kọ́ nù ọba gàmà wíjà ọba bàbá wọn Oníkìjì pàjá tó ní wọ́n ti di mufti gbà wọn pàtó ànú nù ọba afa Abdulrahman Ahmed wọ́n bá wọn jà láwọn tó ní TMC nù ọba Sheikh Dhikrullah Shafi'i wọ́n bá wọn jà Sheikh Imran Eleha wọ́n bá wọn jà Sheikh Omarudin Ajala wọ́n bá wọn jà Dr. Said Ahmed Rufai wọ́n bá wọn jà wọ́n bá Ahlus Sunnah Scholars jà nílẹ̀ Yorùbá. La ilaha illallah. Ìyẹn kan ló bá gbogbo àwọn táǹkà yíyá o ó dé mẹ́sàn-án babalágbé ni wọ́n dáràn lọ́wọ́ wọn Professor Laro kò èsè yẹn lọ́dọ̀ wọn Dr. Ibrahim Abdulbaki Muhammad èèyàn bú ni lọ́dọ̀ wọn Professor Kakuri èèyàn bú ni lọ́dọ̀ wọn Sheikh Omarudin Yunus ọ̀tá wọn ni Sheikh Abdul Qadiri afọwọ́baṣọlágbẹ̀rú ìmáàmù Nàìjíríà èèyàn rédèrèdè ni lọ́dọ̀ wọn Sheikh Dr. Hussein Arikeosola àfáà tèmi èèyàn dáradára ni lọ́dọ̀ wọn ilé kéwù ṣé wà á límì lọ́wọ́ pé èèyàn ń takò ilé ṣé wà á límì kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́ talékú ilé ṣé wà á límì Ọlọ́run sì ní jẹ́ kí bàbá ọlọ́lọ́ba lónìí wọn ṣiṣẹ́ rí gẹ́gẹ́ bí mo sọ sẹ́ni tí ń takò ilé kéwù tán gbé kalẹ̀ sórí rédíò òun wà sọ fáwọn fẹ́ fi mú ti lọ. La ilaha illallah. kò tán bẹ́ẹ̀ o Sheikh Kamaluddin bàbá alájẹ àgbà al-Mujaddid al-Akbar wọ́n bá wọn jà ò ń gbọ́ Adabiyah as a whole wọ́n bá wọn jà sọ̀hábà generally pé kí ẹ má dá sọ̀hábà kan sí ẹni táwọn wí ìbàjà àwọn sọ̀hábà nù lẹ́yìn náà ẹ ṣẹ̀ṣẹ̀ wá mú ẹ máa ní principal versus Abu Hurairah àwọn aláìmọ̀ ara orú yín bẹ́ẹ̀ bá jáde tẹ́ bá ń sọ̀rọ̀ àánú yín a máa ń wò yí tàánú tàánú ni pé kí ló wá ṣẹlẹ̀ tí orí yín wá dọ́ta báyìí wà á fẹ́ sí kàtí kan ó gbé kan nínú yín àbò nínú funfun jáde sẹ́ ó wá mú àwọn tí wọ́n yanjú nínú kéwú ó dà àwọn tẹ́ ń bá jà níjọ́ níyì ẹnìkan ṣoṣo ló jáde ló ń kọ orin ó lè yọ orin tábà náà rí ìlú lójúmọ́ tẹ́lá bẹ́ẹ̀ tú àṣírí ara yá tú àṣírí yín nìsí WhatsApp group tẹ́ ń drop orin sí ìwọ wà ògidì ó wà yóò drop orin ẹsẹ̀sẹ̀ wá wo orin tó wọ standard lẹ́wàá mú lẹ́wàá post ẹ̀ sì mọ́ parọ́ ìmọ̀ yìí pọ̀ bẹ́ẹ̀ sì odó ló pọ̀ ọ̀tọ̀ jẹ́ ní tí mo bá pọ̀ jù ní wọ́n máa ń di tàṣetánì nímọ̀ rárá bó ti lè kó mọ́ èèyàn kan ló jáde tí wọ́n o WhatsApp group náà wọ́n ń drop orin sí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá òkèlè standard wọ́n post ẹ̀ lẹ́gbà èyí sajínù zaman ẹlẹ́wọ̀n gbà ìbọn ni tó kọ́dà láàrin tó bí mọ̀rẹ̀ ti mọ̀ náà nù èyí dìde ní rìsálà yìí ẹ̀ka nínú àwọn wá ń chat rẹ̀ pẹ̀lú lárúbáwá ó sá lọ ni àbá yìí tó ń tẹ̀lé mi principal versus Abu Hurairah versus Muawiya versus Abubakar La ilaha illallah. lẹ́yìn ìgbà tó wá kúrò níbi yìí ó tún wá mú al-Imam Ibn Taymiyyah Allahu ta'ala anhu. dárákùnrin tí gbogbo èèyàn lọ́ta rẹ̀ aláfẹ́ pé lọ́ta ni ẹjọ́ di Monday tó ń bọ̀ yìí ẹrú Ọlọ́run tó fọ́ igbá tó fọ́ kò mẹ́lẹ̀gbẹ́ túká ó já mọ̀ pé àṣàṣì ni bó tẹ̀ jẹ́ pé ìwíkú lòun náà wí kò sí mọ́nì kankan lára wọn àwọn náà lẹ́gbọ́ àṣàṣì náà lẹ́gbàdo La ilaha illallah. ẹnu principal kò sí mọ́nì mọ́ èyí náà ló wá sí lọ́nà ní gbogbo àwọn àfáà tó dìde náà ń pa ìwò ṣe tí wá kú La ilaha illallah. ìkùrá ní ìsìnkú yíwa pé ẹni kankan ò ní kú àfi àwọn tọ́lọ̀ bá pa aláṣẹ program ní ìsàwọn kan mẹ́sẹ̀jì wà fáwọn ó pa wá ṣùgbọ́n àti sọ bí ká ṣe program fún yẹn sí mọ́ bọ̀kẹ́ wá pa wá ìran kò burúkú yìí ó bá al-Imam Ibn Qayyim afá náà mọ́kí olódò rẹ̀ kò yanjú al-Imam Muhammad ibn Abdul Wahhab yóò tẹ̀ dáná kò yẹn ó dáná lọ́wọ́ rẹ̀ tíra tí bàbá tó bí principal yìí sọ pé lẹ́yìn Kùránì òun ló kàn al-Imam Bukhari Allahu akbar. ó ní Imam Bukhari afọ́jú ni kò mọ́ kí ó lẹ́yìn ìgbà tó bá yá rẹ̀ ìjọ tó lóun bá yá Imam Bukhari jẹ́ ó wá tọwọ́ bọ̀ tíra ó ṣẹ̀ṣẹ̀ wá wọ̀ Sahihu al-Bukhari gbogbo kingdom of Saudi Arabia ìjọba bámẹ́láka pátápátá ó tọwọ́ bọ̀ jọmọlú àbí wọn ó gbọ́ yí agbẹnusọ tó wà ní Haúsá náà
ọ̀rọ̀ kan lòun náà dá tí òfin lè wọbẹ̀ mọ́ o ẹ̀yà ìlọ́lọ́ tó wá parọ́ ìjọ tó wá tún bí wọ̀dá tó jáde kó sọ pé báàbù bìlá ní òjò wọ Saudi mọ́ òun ló sọ tí wọ́n fi bá ń tó òjò wọ Saudi mọ́ ayé ògbọ̀. ẹ̀yà ìlọ́lọ́ àwọn ulama ahlus sunnah wal jamaa Ibn Baz baba Ibn Baz Usaimin baba Albani ẹni yíyá kàyákà wọn ìgbà tó kúrò mẹ́ta ó fọ́fẹ́ oníbàdàn lọ́dọ̀ àwọn afáwà ìṣòkè nu àwọn afá Abdul Fattah ibá mú hankachifu kí ní ojú mi jáde. idha kunta la tadri fatilka musibatun wa in kunta tadri fal musibatu. yíò gbọ́kọ́ ló yẹ kó lò àyà ulama ad-dini fi ardi Yorùbá. ẹ̀yà àgbàlagbà wọn lẹ Yorùbá ìdìde. afiqu waruddu al-kadha daf'an limillati. ẹni tó fẹ́ dẹ́sì rú yìí dá fún ánkìlò pé daf'an limillati. ìdìgámù ìdìgé ìrìnkó náà ó yá wíkìlá rẹ̀ daf'an limillati. tún wí láti bẹ̀rẹ̀. aya ulama al-haqqi fi ardi Yorùbá afiqu waruddu al-kadhiba daf'an limillati. daf'an limillati. daf'an limillati. ọlọ́mọ akẹ́lẹ̀ jágbà wọ́n ti ṣe kí ó lọ́sọ̀ mú gbọ́. aya ulama ad-dini fi ardi Yorùbá afiqu waruddu al-kadhiba daf'an limillati. akẹ́lẹ̀ jágbà ti kọ́ akápì tó nù. Allahu ìdìgámù ìdìgé rèé. akbar. ẹni yóò dúró síbẹ̀ o ìgbà tó kúrò ń bẹ̀ tán ó wá bọ́ sí ọ̀dọ̀ bàbá Mahad wọ́n fẹ́ lọ kílèmù ìkẹ́ tí èṣe ti wọn níbàdàn ní máàdì láàárọ̀ bí ìgbà tó kúrò ń bẹ̀ ó bọ́ sọ́dọ̀ Sheikh Mustapha Zuglul ẹnìkan ṣoṣo náà ni o láyé lè mọ gbọ́ ìṣẹ́rí problem tó wà mẹ́rin pé ọ̀pọ̀lọpọ̀ gbẹ́mọ̀ pé èèyàn kéèyàn ní bọ́mọ̀ mọ́ ṣe sọ. La ilaha illallah. ìgbà tó wá kúrò ń bẹ̀ wọ́n wá bọ́ sí Daaru Dawa wọ́n kúrò ń bẹ̀ ó bọ́ sọ́dọ̀ Professor Abdi Abubakar wọ́n kúrò ń bẹ̀ ó bọ́ sọ́dọ̀ ọlọ́ọ̀lùmẹ̀rú ẹ̀ bàbá wa àgbà ọlọ́ọ̀lùmẹ̀rú ẹ̀ lẹ́dẹ̀ adamallahu hayatahu. nínú àwọn ọmọdé wọn náà ni wọ́n kúrò ń bẹ̀ wọ́n bọ́ sọ́dọ̀ Rọ́bítọ̀ lẹ́yìn náà wọ́n bọ́ sọ́dọ̀ Mufti ilẹ̀ Yorùbá bàbá àgbà níwò nù Mufti tó ẹgbẹ́ tó wá sọ lárúbáwá yóò fẹ́ lè mọ̀ pẹ́ni wọn lá Mufti tó kéwù yanjú yàtọ̀ sí kéwù sànàwí. wọ́n kúrò ń bẹ̀ wọ́n bọ́ sọ́dọ̀ àfáwà àgbà onímọ̀ àgbà ni Sheikh Abdulbasit Al-Ketui. Allahu akbar. àwọn tó lọ Káírò tán máa tán yanjú nù orú wọn láṣọ pé bí èèyàn bá fẹ́ mú yàn jáde àbámu tí ò gbọ́ pé mo fẹ́ náwó èèyàn jáde ẹwà mẹ́ni tó yanjú jáde ẹ mọ́rú ẹ̀ wá èyí ṣe irú adéwọ̀lú hùn pósìtì sàtífíkẹ́tì rẹ nítorí gbé jáde kúrò ní Káírò pósìtì ẹ̀kárí tó wá yàtọ̀ sí mọ́kùbùl. àfáàyè ìgbà tó kúrò ń bẹ̀ lọ́dọ̀ Mufti ilẹ̀ Yorùbá ọbọ̀ sọ́dọ̀ Abdullahi Ketui wọ́n kúrò ń bẹ̀ ọbọ̀ sọ́dọ̀ Abdullahi Mọ̀wọ́ṣọ wọ́n kúrò ń bẹ̀ ọbọ̀ sọ́dọ̀ Balaam Yusuf Adépọ̀jù èèyàn kan ní gbogbo ń tàkà kalẹ̀ yìí o ìyẹn kan ní òpè méjì o ọkọ̀ ọ̀bẹ ọbọ̀sọ̀dọ̀ Dr. Abdulmumin Amọ́lájà ọkọ̀ ọ̀bẹ ọbọ̀sọ̀dọ̀ Barrister Abdulrahman Ahmed Sayi tó ti di Justice Sayi wáyé Justice Sayi wa Ìtàdàbíyà wọ́n tún dọ́dọ̀ tí wọn wọ́n kúrò síbẹ̀ ọbọ̀sọ̀dọ̀ Saidi Shittu ọkọ̀ ọ̀bẹ ọtún la ilaha illallah wọ́n tún lọ sọ́dọ̀ bàbá olùkọ́ àgbà. bàbá sọ pé àwọn tó jogún àwọn bàbá wọn tí wọ́n balẹ̀ bàbá wọn jẹ́ bá ti ń dúpẹ́ lé alájà àgbà táwọn bàbá wa ní máàdì láàárọ̀ bí tó ń dúpẹ́ nínú àwọn tí yóò rí tínú yóò mọ̀ dùn ní àwọn àrọ́mọdọ́mọ olùkọ́ àgbà. Ọlọ́run kẹ́ bàbá náà débi pé kàńdá kan kò sí nínú ọmọ kò sí nínú àrọ́mọdọ́mọ kò tún sí nínú àrọ́mọdọ́mọdọ́mọ. tó wá tó bẹ́lọ̀ pé Ọlọ́run o nídìílé tìtù wa náà Salman ọlọ́mọdé kíkà dáhùn bẹ́ẹ̀ o ó tó bẹ́lọ̀. Aya ummatal Islami fi ardi Yorùbá. Aya ummatal Islami fi ardi Yorùbá. Àbáwá Muhyiddin Aláàyá Al-Muhandis akọ̀yà àgbà ni òun ni wọ́n ń pe gbogbo àwọn ẹ̀yìn àfáà ilẹ̀ Yorùbá tẹ́fẹ́ bọ́lọ̀ dáadáa tẹ́fẹ́ kú dáadáa. Alaykum bi hifdhi ddini fi kulli lahadhatin. Àbáwá mo ti àfáà mi ò fẹ́ kú dáadáa torí tó bá fi lè pẹ̀rẹ̀ ẹ̀ láàfáà tọ́lọ́run wá gbégbà fún ọ táyé ń gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ tó wàá rò dòdòdò máa bá wọn sọ pé àwọn ẹni yìí ó ayé ti dáyé social media o bẹ́ẹ̀ bá ń gbọ́ wọn ẹ má tẹ̀lé tó ń sọ o kó o tẹ̀lé jáde sórí social media tó o máa sọ fún àwọn ọmọ rẹ̀ àpẹẹrẹ kó o ní bọ́lọ̀ dáadáa nù tó iṣẹ́ tí àwọn àfáà jogún lára nábì Ọlọ́run oníkíni ìtọ́lọ́run sọ tánàbì sọ kò ṣe ní tí bàbá pín sí bàbá sọ. Allahu akbar. Aya ummatal Islami fi ardi Yorùbá. Alaykum bi hifdhi ddini fi kulli lahadhatin. Wọ́n bá sọ́dọ̀ olùkọ́ àgbà Professor Khidri
bàbá àgbóní kéwù ní tálíbàkà kún ara wọn kẹ́kẹ́kẹ́ wọ́n bí síta wọn náà níbi ká ya dìgbòlugi kéèyàn kan wá fẹ́ kọ́ rárá bàbá tí wá pẹ̀lú dìgbòlugi ọlọ́run o ṣé ẹlẹ́lẹ́tẹ̀ rò bẹ́ wọ́n bá débẹ̀ ilé alájà àgbà ìjọ ilẹ̀ gbọ́jà ọmọ rí àdó àrọ́mọdọ́mọ wọ́n wá lé àwọn sórí àtẹ ọlọ́run bó ti ṣe àwọn ọmọ alájà àgbà àrọ́mọdọ́mọ alájà àgbà tó fi dórí àwọn ọmọ kéwú pẹ́pẹ́ bí tí bàbá alájà àgbà gbẹ́sẹ̀ sí òun náà gbẹ́sẹ̀ sí tí ẹ̀yin fi ń tò báyìí ọlọ́run in tí ó yí padà ọlọ́mọdé òṣèlè sí wa láíláí. Àmín. Bí èèyàn bá ń ka orun tí mò ń ka yìí ó bá jẹ́ pé bàbá èèyàn ni tó kí ó lọ́dọ̀ rẹ̀ ní wùwà dìgbòlugi báyìí ó tó tí ìhun mọ̀ sunkún sí tó wà sunkún látara dàlẹ́ pé ojú yìí ti fẹ́ fọ́ kí ló fẹ́ kọ́ afá mi ló ya dìgbòlugi. Lẹ́yìn náà wọ́n bọ́ sọ́dọ̀ Markazy Nàìjíríà wọ́n débẹ̀ lẹ́yìn náà wọ́n bọ́ sọ́dọ̀ Sheikh Badru Alfa Ilé-Ami wọ́n bọ́ sọ́dọ̀ Dr. Fadil gbogbo ìwó scholars àti wọ́n tún kó wọn pọ̀ Honorable Yẹpẹ lẹ́kọ̀ọ́ wọ́n dọ́dọ̀ ẹ̀ wọ́n kúrò ń bẹ̀ ọlọ́run mọ́sàbà ṣàlékún àlàáfíà fún àfá àwọn àgbà orí àwọn mẹ́ta wọ́n dọ́dọ̀ yìí náà wọ́n kúrò ń bẹ̀ wọ́n dọ́dọ̀ àfá Sheikh Abdullahi Kutubi wọ́n kúrò ń bẹ̀ wọ́n sẹ̀sẹ̀ wọ́n á bọ́ sórí Mufti. La ilaha illallah. sẹ́yìn nìkan ni orí yìí ò wá pé gbogbo ìtẹ̀ ń bọ́ sórí social media tẹ wá lọ bọ́ sínú Quran bó bá tẹ̀ jẹ́ pé èyí tí agbẹnusọ yín sọ pé ó ń ṣẹlẹ̀ òun náà ni tẹ wá tora yín jọ gbogbo tí tó wà nínú kíní tamanka yìí nígbà táwọn akéèké tọmọ fi ń ba burúkú tó wà lára ìjọ gbogbo rúkìá yìí wàlá yóò fi yẹ kó sáhìrù àìsàn àtàwọn tábàrú mẹ́tẹ́tù ṣayátìnù alámúlìkì sílẹ̀ ìbẹ́ẹ̀ kẹmọkẹ ẹwà kò fọdún àkẹsẹ ara yín jọ wọn lásàsí ló ń bá bàbá wa jà o táwọn àti ìsọ̀rọ̀ kéèké àṣàtì lẹ́yìn bá tàwọn àrùbá sàsì ni ṣé ìranù tẹ́yìn ṣe lórí social media ilé ẹ̀kẹ́ mi ṣe nítorí kẹ mójútó ìranù bọ́ sórí social media mọ́ wíwíkú wí nítorí kẹ bọ́sibì kẹ mọ́ sunkún bẹ́ẹ̀ bá ládùúgbà tó wá pé tó ń ṣe wọ́n lóòótọ́ nù ẹ lọ sọ́dọ̀ àfáwà Ìsá Akíndélé wọ́n ti sọ fún yín o àyà ulama. Àyà ummatal islami fi ardi Yorùbá alaykum bi hifdhi ddini fi kulli lahadatin. Orin wọn ò dúró síbẹ̀ tẹ̀síwájú. Àyà ulama al-haqqi fi ardi Yorùbá afiqu waruddu al-kadhiba daf'an limillati wa atba'u al-juhalu haqqan jahali هم يدعون العلم من دون حكمتي وهم يدعون العلم من دون حكمتي ọ̀tọ̀ ní tí mo fẹ́ sọ àmọ́ ibi tó wí òun dùn mọ́ mi وأتباعه لجهال حقا جهالة àwọn tó yanjú nínú ọmọ kéwú tó yanjú nínú ọmọ kéwú tó yanjú àbámu tí ò tẹ̀lé mi mọ́ حقا جهالة àwọn ilé dànù àwọn dìde ní ọmọ tí wọ́n kọ́ mọ́ kúkúlù jọ fún wọn yanjú àwọn lẹ́wà yẹn bàbàrà. وهم يدعون العلم من دون حكمتي. àwọn bá jáde wọn wọ àlìkínbà dìde nìkan ó bọ́ sórí kútúbà òun fẹ́ máa ṣe kútúbà Mufti tiwa ló fi ń panu. àwọn tó wá kùtẹ̀ wá àwọn tó yanjú nínú kí ó tí wọ́n sọ pé àfà bẹ́ẹ̀ kan ni bàbá rẹ̀ máa ń ṣe ó lé wọn dànù. ó wá pa àwọn tani tẹ̀gbẹ́ wa àti bá òun lè jò hálù. àti bá òun lè jò hálù haqqan jahalati. haqqan jahalati. àti bá òun lè jò hálù haqqan jahalati. wa hum yad'una al-ilma min duni hikmati. kí máa mú ní sọ̀rí ní ìjọ onígun mọ́ ẹ̀yin tẹ wá ń béèrè pẹ́tẹ́pẹ́tẹ́ ṣe pírísípàlì kan ní tó bá wá sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ màá dìde níyìn ni. ìjọ òun lẹ gbọ́ pé kí pírísípà máa bá àwọn ọmọ kéwù rẹ̀ àbọ̀rọ̀ kó máa pìtàn àwọn ẹbí rẹ̀ àbítọ̀ bàbá rẹ̀ kádàbí àtàwọn ajáde kó fẹ́ dá sí lọ́kàn wá. àmọ́ ìsìláàmù yìí kì í ṣe ìsìláàmù secondary school yín ìsìláàmù tó kan gbogbo wa ó dà ànábì Dáúdà ó gbọ́ ṣé ìgbéraga bá ti yín jẹ́ kódà bẹ́ẹ̀ ni ikú kọ́ fẹ́ pé ànábì Ọlọ́run kò ní fi àpẹẹlẹ pé Dáúdà ṣe ẹ̀dá ẹni tó lè pe Dáúdà báwọn yóò wá pàdé oru Mufti ní òní lárúkọ ọmọ lórí. ọ̀dà ànábì Dáúdà yìí ṣé ànábì secondary school yìí ni táà fi lè dá sí àbí bọ́ọ̀bà ànábì secondary school yìí ni pé Dáúdà wá sọ kalẹ̀ sí secondary school yìí o kò kàn wá àmọ́ tó bá ti jẹ́ àjọ ní nínú Islam ó ṣe kí ni ó kàn wá tẹ bá wá fẹ́ dín wá àbùkù yìí kù tí mo sì mọ̀ pé dábà ní mo ti sọ́njọ́ ní dábà ní kò lè rẹ̀ yín ẹ̀ tún jáde ẹ̀rá ti jáde ẹ̀mọ̀ gbọ́n tí ó mọ̀ bá yín ní jẹ́ náà ni kódà ẹranko onírùgbọ̀n funfun ọmọ bàbá aláwo yẹn là ń retí àtìgbà tó ti pa irọ́ pé bàbá kan ò ní kíní kan bàbá kan ò ní kíní kan tá a jáde pé bàbá ti wá ní àtìgbà wọn ló ti sá padà wá.